máa sáyé tiẹ̀ ọmọ bá fẹ́ yọ lórí ibú kọ́ ìyá fúnra rẹ̀ ni èsì pé kò tọmọ léyà jù torí pé èèyàn ò gbé gbá rẹ̀ tí èsì tèèyàn tẹ́ ń bá ti ń bọ́ máa sọ̀rọ̀ tẹ́ ń bá wí tẹ́ tún ní wọ́n bá yín bá sọ̀rọ̀ tẹ́ ń bá sọ̀rọ̀ tí ọba ti gbọ́ ìwọ̀nba ní kẹ́ kó léyà torí pé ọ̀tọ̀lọ́tọ̀ la wálé ayé yìí ìwọ ọ̀pá bàbá rẹ̀ ọmọ tiẹ̀ sì lè pọ̀ òkú bàbá rẹ̀ sí dààmú ọmọ tiẹ̀ sì lè kú ọ sí dààmú ebi torí ọmọ ọba dáràn ló náà ṣe dókọ tiẹ̀ ní lọ́tọ̀ so torí ẹ̀ àwọn ń kó ọ̀rọ̀ ọmọ léyà débi pọ́ ọmọ kan ó ṣe kú pa bàbá kan àbí ó ṣe kú pa ìyá kan kò sáyè fún kálukó jókòó láyè rẹ̀ kò sáyè fún kálukó jókòó rẹ̀ jẹ́ a gbọ́dọ̀ ṣàkíyèsí àárín yẹn lẹ́yìn náà wọ́n náà lọ ronú èmi nìkan ní gbogbo èèyàn sì ń bá sọ̀rọ̀ báyìí kí n máa gbọ́rọ̀ kí ni mo tún fẹ́ gbà ṣètọ́ni tí ń bá ń bọ́ pò papọ̀ tó fi fẹ́ sọ́dọ̀ lórí ibú yìí ó yẹ kọ́ títí láéláé torí pé ẹni tẹnu bá ti ń kùn wọ́n yẹn gbé sórí ibú tẹnu bá ti ń kùn yàn ké gbọ́rọ̀ ọmọ abóni ké gbọ́rọ̀ ọmọ abóni wọ́n yẹn gbé sórí ibú àní wọ́n pè yàn léyìn ààrẹ ojú ń tì yàn bó wà ní jábá ní ọkùnrin ibú ní ń bọ̀ èèyàn rádaràdà ní ń bọ̀ orídìí eléyìí gbogbo ọmọ bàbá rẹ̀ ò tiẹ̀ sí ní ipò ẹni tó lè máa dààmú ìyá rẹ̀ ò sí nípò ẹni tó lè máa dààmú nítorí pé dáadáa làwọn ṣe sí ọ dáadáa ò sí ẹ̀kọ́ lẹ́sàn-án míì ju dáadáa lọ àbí bíbí táwọn òbí wa bí wa wọ́n ṣàìdá sí wa ni wàláì dáadáa wọ́n ṣe sí wa ẹnìkan ló ń ka tó ń kọ́ àìdá ìjọ́túmọ̀ àwọn ìyá ló ń jẹun òróró ẹ gbọ́rọ̀ atẹ́gùn tó ń mí ìyá láì lórí lọ́wọ́ rẹ̀ ṣé èsè dáadáa ni ilẹ̀ tó ń tẹ̀ èlò lọ́n sàn ṣé èsè dáadáa ni tọ́lọ́mùbá tún kádàrá pọ̀ wà lìjánà ẹ wá dúró dáadáa tìbéèrè ń gba àwọn òbí wa ó náà ní kọ́ dáa fún wa láyé kọ́ dáa fún wa lálùkìyàmà tí wọ́n fi ń gbìyànjú àti bí wa èyí tìrí tó fi wá jẹ́ kí wọ́n bí ọ tán ńlọ́wọ́ afẹ́ dọkọmọ́ra rẹ̀ ń gbá ọwọ́ adìpọ̀ gbọ́rọ̀ sóbì rẹ lẹ́nu kìí máa sọ̀tà bàbá rẹ̀ kìí sọ̀tà ìyá rẹ̀ lọ gbọ́rọ̀ sí lẹ́nu bàbá àti ìyá rẹ̀ gangan a'udhu billahi minash shaitani rajim orí ibú ńlá ni o kéèyàn wá yọ ọmọ aláìgbọràn orí ibú ńlá ni torí ọlọ́wọ́n bò ní wọ̀ tó bá dijọ́ gbẹ̀ndà al-qiyam ẹlẹ́kejì nínú àwọn tó lọ́wọ́ ní wọ̀ al-mar'atul mutarajjila al-mutashabbihatu bir-rijal obìnrin tí máa ṣe bí ọkùnrin obìnrin tí máa ṣe bí ọkùnrin yóò máa múra bí ọkùnrin yóò máa sọ̀rọ̀ bí ọkùnrin jàlábí àtọkùnrin àti dàmà abẹ́yìn ọ̀dá jàlábí ọkùnrin mà yóò bá wọ jàlábí ọkùnrin abẹ́yìn òrí nìsí àwọn obìnrin tí ń wọ jàlábí ọkùnrin wọ́n tún bá wọn sọ ọ́ ní gáànù àwa gáànù kọ́ làwa ń wọ̀ gáànù tó bìnrin ni ó sì ní bí wọ́n ṣe máa gé gáànù ẹ wá kó jàlábí àwọ̀ àlòkù lárúbáwá sọ̀lú dẹ́rọ̀ tí kálukú ń wọ̀ àwọn obìnrin náà wà á rà wọ́n gbé sọ́rùn a'udhu billahi minash shaitani rajim àwọn obìnrin tí máa ṣe bí ọkùnrin wọ́n tún di ṣòkòtò méjì jíǹsì búgibúgi yóò tún gbé ṣẹ́ẹ̀tì wọ̀ yóò tún wá sórí kólóbó ẹ rò pé ọkùnrin ní lọ wájú yín àfi tẹ́ ẹ bá wetí rẹ̀ tẹ́ rí yẹtì tó bá tiẹ̀ tún wá lọ jẹ́rọ àwọn kan pé deeper life tí wọ́n deep débi pé àwọn ò tún gbọ́dọ̀ fi yẹtí sétí ó ní mọ̀kọ́kùnrin kọ́ obìnrin ní gbogbo orú wọn ọlọ́run ní wò wọn tó bá dijọ́ gbẹ̀ndà al-qiyam ẹlẹ́kẹta ad-dayuth bàbá tó rí pé zina ń lọ lára àwọn ará ilé òun tọ́gbẹ́nu lọ́wọ́ ìyàwó òun ṣe zina ọmọ òun ní zina ní ó dákẹ́ òní wọ aljanna ọlọ́run ní wò tó bá dijọ́ gbẹ̀ndà al-qiyam àwọn ni wọ́n ń pè ní dayuth ìyàwó ti sọ fún ọ pé ọkọlá tó wọn ṣàlàyé èwo tiẹ̀ nínú àwọn ọmọ yìí sẹ́mi kó ti declare ara rẹ̀ ló ń zina sá o tún wá ní sátì ẹjọ́ máa bẹ́ńbẹ́ nkúkú ń dáná fólúwa rẹ̀ ọlọ́run má jẹ́ lónìí ni kò ní dọ̀là àwọn òbí ìyá rẹ̀ dá tó lé dánú tí kálukú ó sinmi pé kíni èèyàn ti declare ara rẹ̀ pé òun ṣe zina kí wọ́n á filẹ̀ kí wọ́n á wà ń pọ̀ ẹni tọ́lọ́run ní wò kí wọ́n á ń pọ̀ ẹni tí ò ní wà àlùjánnà ọlọ́run má jẹ́
ta ló wá lọ́mọ òun ti sọ pé àwọn kan ṣe tiẹ̀ nu ọmọ ìwọ ló ní gbogbo ọmọ kódà kó bá lọ ṣe zina ìwọ ló ní wọn kárẹ́ ni tí wọ́n wà mọ́ ọmọ ń bì. mo rò pé yé wa torí pé òfin Ọlọ́run ọba nìyẹn ẹni tó fẹ́ yàwó lé lọ́lọ́mọ ìyàwó ọba lọ ṣe zina wa ìwọ lọ́lọ́mọ àmọ́ tó ọba dá àmọ́ pọ́nmọ yé sọmọ rẹ ò tún gbọ́dọ̀ gbá o. Islam ti dá a pọ̀ jù èsì pọ́kàn máa gbàgbàkúgbà ọkàn dá àmọ́ pé léyìí so ọkàn declare akọ fẹ́ ṣe li'an ẹ fẹ́ ṣépè fúnra yín bí ẹ bá ti wá ṣépè ń yọ ọmọ gbọ́ ọmọ rẹ lọ bí ọba ti rí ìyẹn ni pé kó tó di pé wọ́n àtàkì rẹ tí wọ́n máa defend wọ́n lọ́kọ̀ọ́kọ́ attack lẹ́yìn náà dọ́wọ́ àwọn obìnrin o má yọ lórí ibú obìnrin o irú rẹ̀ pọ̀ láwùjọ Yorùbá o tẹ́ pé àwọn obìnrin wọ́n wà lé ọkọ wọ́n sì lọ́ọ́ máa ṣàgbèrè wọ́n máa ṣe zìnnákáyé wọ́n máa ṣe zìnnákáyé nígbà tó bá wá ṣe zìnná tàì ṣe zìnná yóò máa wá kira rẹ̀ bọ́kọ lọ́rùn pé dandan kọ́ bó ń lò so that ọkọ náà fi ní rẹ́kọ́ọ̀dù kọ́ bá lò yóò fi lè ti oyún olóyún mọ́ ọkọ lọ́rùn so ẹni tó bá ti mọ̀ pé ìyàwó ń ṣe zìnná ò gbọ́dọ̀ gbà láàyè wá lè dànù ètò kéré jù nù tó lè ṣe nù wá lè dànù a lè sọkọ má tán Yorùbá lẹ́fù nù a lè sọ eléyìí kọ́ tán kò lè tán ngbàtí yẹn kó obìnrin lẹ́lẹ́mẹ̀ta wá ní ká bá sọkọ tán ó ti tán tẹ́lẹ̀ náà kò sí ní ta tún fẹ́ sọkọ tán mo rò pé yé wa nígbà tá a bẹ ọkùnrin títí pé má kọ́ kó pé mẹ́ta ó sì kọ́ ó pé mẹ́ta bá ṣíkè nọ́mbà ẹ̀yin wá sọ pé tẹ́ ẹ bá fẹ́ bá wọn sọkọ tán àmọ̀ pé ẹ lè bá wọn sọ tẹ́ ẹ bá tún wo tíra ẹ rọ́nà mi ọlọ́mọdé à ní tíra kí tíra lé. eléyìí túmọ̀ sí wípé tẹ́ ẹ bá rí zina ẹ gbọ́dọ̀ gbá láàyò ẹ má gbà láàyè lé nítorí kẹ́ ẹ lè bá àjèrè kọ́lọ̀ wọn wò yín jọ gbẹ̀ndà al-qiyam. bákan náà nínú àdìsí mi anábì ni nínú àdìsí kan náà wa thalathatun la yadkhuluna al-janna àwọn mẹ́ta kan tún wà tí ò ní wà al-janna o. alákọ̀ọ́kọ́ al-aaqu li walidayhi ọmọ aláìgbọ́rọ̀ sóbì rẹ̀ lẹ́nu wọ́n sá ń dáàbò ní ọmọ abú ọlọ́run ní wọ̀ ó tún ní wà al-janna. kí wọ́n la rí gbà orí ibú lórí gbà ńgbà tí ọgbọ́rọ̀ sóbì rẹ̀ lẹ́nu walmudminul khamr àti ọ̀mùtí alámùpara yàtọ̀ sí pé yọ jẹgba láyé kò tún ní wà aljanna njọ́ gbẹ̀ndẹ̀ alqiyam torí kó ti fọtí bá yí ara rẹ̀ jẹ́ yọ wà mú títí ojú rẹ̀ wà ṣe dẹ̀ o yọ kẹ̀bi iná nígbà tó bá gba stout ọgbà star ojú rẹ̀ wà star àbí kó stout àbí kó ojú rẹ̀ gógóró látàrí ìmukumu etí ó ti di jẹbẹlẹ bíi jẹbẹjẹbẹ látàrí ìmukumu bákan náà almannanu bima a'ta onírègùn lórí ti ń fún yàn oní wà aljanna ọyọ àlọ dẹkùn ẹ tí bá wà ní àbí èsà wa àbọ gbàgbé ni àwọn bàbá ń règùn àwọn èèyàn ń règùn oní wà aljanna sí ọ̀rẹ́ láì ntọ́ba ti lè ṣe nítorí ọlọ́mọ ṣe rubbish tẹ́lẹ̀ náà tọ́ba fẹ́ ṣe nǹkan fẹ́ nìkan tọ́ba tó a sọ fún mi pé màá ma fi sọ̀rọ̀ ó rí i pé kíyà rẹ̀ ọmọ ẹjọ́ jù bẹ́ẹ̀ lọ palẹ̀ nǹkan rẹ̀ mọ́ ṣé mo fẹ́ fi ṣe kí ni mo fẹ́ fi lóò mo ti fún ọ fún mi kí ni tọ́ba pẹ́ kó tó palẹ̀ rẹ̀ mọ́ máa kó ìfọ́tí fún ọ mo rò pé yé torí pé ìfẹ́ ọ̀sàgbà mo bọ̀ gbogbo níta wàá bún yàn tí wọ́n wàá di nǹkan ọ̀rọ̀ kì í jẹ́ kárí ilé ayé gbé kẹjẹ kárí mú mi so ìdínú kọ́ ya òṣòre tán lóṣòtì aburú ńlá ni ìyí máa ń fà téèyàn òfin ní rálì janna wọ̀ tọ́ nínú aburú tó tún wà kẹ́ ẹ má gbọ́rọ̀ sóbì yín lẹ́nu ó náà ní pé gbogbo dáadáa tẹ́ bá ṣe ọlọ́run ní gbà nínú hadith thalathatun la yaqbalu Allahu azza wa jalla minhum sarfan wala adla àwọn èèyàn mẹ́ta kan wà àtètò kéré àtètò nílá nù tí wọ́n bá ṣe ọlọ́run ní gbà aaqun ọmọ aláìgbọ́rọ̀ wàláhì ó sórí ibú ọlọ́run ní gbà kankan nínú tó bá ṣe ẹlẹ́kẹ̀tì mannan onírègùn ẹlẹ́kẹ̀tà mukadhibun bil qadar ẹni tí ń pe kádàrá nírọ́ kò sí kádàrá kankan járe olúwa rẹ̀ nífọwọ́ ara rẹ̀ yà nǹkan rẹ̀ ìwọlẹ́nu ẹ ọlọ́run ní gbàṣẹ́ rẹ̀ tó bá jẹ́ báwọn ẹ jẹ́ ká gbìyànjú láti ṣọ́ra fún àwọn ìlérí ìyà burúkú yìí àtàwọn ìyà tí tani tí ro nìyí báyìí àbí ta lẹni náà nínú wa tó lórí lọ́wọ́
tí ó fẹ́ láti kó èrè dáadáa lórí iṣẹ́ tó bá gbélé ayé ṣe? Ta nínú wa tó lórí lọ́wọ́ tí ó fẹ́ láti máa ṣe ẹ̀ṣẹ̀ tí wọ́n pè lẹ́ṣẹ̀ tó ní ńlá jù? Ta nínú wa ló lórí lọ́wọ́ ìní ń fẹ́ láti jẹ́ pé yọ bẹnu ẹni tí yọ pàdánù pé kọ́lọ́wọ́n bó wojú òun jọ gbẹ̀ndà al-qiyama? Ta nínú wa tó lórí lọ́wọ́ ìní ọ̀ máa fẹ́ káyí pé gbogbo sẹ́ẹ̀rẹ́ tó ń bá ṣe nílé ayé Ọlọ́run bò ní gbà kan nínú rẹ̀ àti ìtọ́jú ọ̀ràn yẹn àti ìtọ́jú náfìlà? Ta nínú wa tó lórí lọ́wọ́ ìní ọ̀fẹ́ láti pé kí wọ́n kọ́ dínà pé kó wọ́n rà àlìjánnà wọ̀? Wàláhì kò sí. ǹjẹ́ wàá fa gbogbo eléyìí ní kọ́ ọmọ gbọ́rọ̀ sóbì rẹ lẹ́nu, kọ́ jẹ́ ni tó ya ọmọ kọ́ ọmọ sóbì rẹ̀. sòsẹ́ ma pé kìí ṣe gbogbo wa náà ládojúkọ òbí wa níbi tóbi wa wà tóbi ọmọ rẹ̀ rìn. Wàláhì tàláhì kìí ṣe gbogbo èèyàn. ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n ti ń bọ̀ kọ́dà bàbá mi sọ pé bí mo bá ti rí àyà mi ọ̀làkàrà ni la ilaha illa ọmọ tó bí. bẹ́ẹ̀ ni ìyá mi kọ́dà ìyá mi sọ pé tọ́mọ bá ti ń bọ̀ wọ́n kàwọ́ lórí ni pé tọ́ àgbà kò tún dé. ọlọ́mọ sì wá bẹ́ẹ̀ o má sì sàwọn ọmọ wa bẹ́ẹ̀. so òbí tó bí ọ ha ó yẹ ká pé tí wọ́n bá rí ọ wọ́n máa jẹ̀rán àti rí ọ ni. tó bá wà nítòsí tó Ọlọ́run lọ wọn ò ní fẹ́ kọ́ lọ. ẹ rí i pé màmá mi àti bàbá mi tí ọmọ bá lọ bẹ̀ wọ́n wò tọ́mọ bá wà ló ń lọ ntí ó ṣẹlẹ̀ ni pé wọ́n fẹ́ sìn dé dajì ọ̀nà. bá mi ẹ máa padà lé mo tún rántí ọ̀rọ̀ kan ni látọ̀rá títí wọ́n fi sìn ọ́ dé wọ́n ti pè ibi ìsàlẹ̀ ọ̀rá níbi tráfíkì ń bì ibi tí wọ́n sì ń bọ̀ ní sàjà. ta lẹni tó wọ́n ti sìn ọ́ délé àbí wọ́n ò sìn ọ́ délé? wọ́n ti sìn ọ́ délé. subhanallahil azim. nítorí pé ọmọ dáadáa ni ọ ni. ẹ bá ọmọ náà lọ́mọ tọ́ba ló kún tọ́ba sì lọ́ fọ̀ọ́fà ọwọ́ àwọn wa wọn ni ṣé ò tí ì yẹ ká ẹ máa lọ lé ni? ó ti pẹ́ tẹ́ ẹ ti dé o ẹ máa lọ lé tìyín náà o. mọ́mí ẹ̀ ń lé mi ní bẹ́ẹ̀ ni bó bá jọ bẹ́ẹ̀ ọjọ́ bẹ́ẹ̀. la ilaha illallah. ṣe bí nǹkan kan lélẹ́yìn náà ṣe tó fi gbárù òkun yìí. ọwọ́ ara ẹni là á fi tún ara ẹni ṣe o. ẹ já ṣe dáadáa sáwọn òbí wa. yẹ ṣe pé tí bàbá wa bá kú àbí tí ìyá wa bá kú ẹ jẹ́ kí wọ́n rí dáadáa kí wọ́n tó lọ.